Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ dẹ̀ káàbọ̀ sórí ètò ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì OTV. Níbi tá a ti ń dábí ẹdun tá a ti ń rọ̀ bí òwe bó ti jẹ́ pé ọba náà ló kú forí ẹ̀ fàfà kúkọ tiwa o. Akúkú lè dá tí gbogbo wa ń bá kiri. Èdùmàrè akúkú jẹ́ ká là á jáláṣẹ Èdùmàrè. Tó ètò ọ̀hún náà ló balẹ̀ bí àwàrà òjò sójú lẹ́yìn àwa wíyẹn bá wá pèrè fìdílé o. Abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbá mi ètò tòní kí ló ń tá a mú wá fúnra wa lórí ètò tòní. Torí pé orí ètò ọmọ Oòduà ń bí náà la ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ bá ń ké sí wọn lákẹ́ ké sí wọn lópẹ́ ké sí wọn lọ́wọ́ àrògùn àga o. Ipa tún ti dé gẹ́gẹ́ bí ìṣe tiwa nítorí pé òdu ni wa kó láì mọ̀ fún lóko ti yín. Táwa ti ṣe tiwa ni ẹ ti mọ̀ wá lánàá kó tó dé ní wípé alòkàngbé kan ti òun ni wá tó kí lóhun tá a tún mú wá fúnra wa lórí ètò tòní. Ohun tá a mú wá fúnra wa ó ní ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ míì o láwọn tó tún jẹyọ tó jẹ́ kẹ́ ẹ gbọ́ sí tó jẹ́ kẹ́ ẹ mọ̀ sí. Ẹ bá mi pín ètò yìí kí wọ́n gbọ́ wa káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé nítorí wípé bí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ gbogbo tó yẹ kí wọ́n gbọ́ òun náà ló yẹ ká fún láǹfààní kí wọ́n gbọ́. Ìdí ìdájọ́ máa sọ fún yín pé kẹ́ ẹ máa bá wa pín ètò òun nìyẹn. Tó ẹja tara bò ètò ọ̀hún lákọ̀ọ́kọ́ ibola ń yá ibola ń lọ ibola fẹ́ dé dúró lónìí lórí ètò. Ọ̀rọ̀ wáyé lónìí o bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà ilẹ̀ ti ta sí i àmọ́ ìgbẹ́jọ́ àti ìdájọ́ ó wáyé lórí ẹ̀ lónìí ní ilé ẹjọ́ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìfipá bá àwọn ọmọ kéékèèké ìfipá bá wọn lò àti wípé títẹ ẹ̀tọ́ wọn lójú mọ́lẹ̀ tó lórí ìyẹn ọ̀rọ̀ ń bẹ á pẹ̀sẹ̀ kan yabẹ̀ bàbá wa kúrò ń bẹ̀ àgbéra kan ó dìlú Ìlọrin bẹ́ẹ̀ bá gbàgbé wípé níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn ọjọ́ mẹ́ta bí mẹ́rin ní ọ̀rọ̀ wáyé lórí ìgbẹ́jọ́ tó lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Tani Olohun tí ọ̀rọ̀ wáyé lórí àríyànjiyàn àbí àìgbọ́ra ẹni yé èyí tó ń ṣẹlẹ̀ láàrin àwọn agbẹjọ́rò méjì tí wọ́n jẹ́ ti Tani Olohun látara pé ìwé ọ̀tọ̀ọ̀tọ̀ tí kò lọ ní ìbámu kan náà làwọn méjèèjì ni wọ́n gbé lọ sí iwájú ilé ẹjọ́ léyìí tó sì ń jẹ́ kí Tani Olohun kó sì wà lára ní àkàtà àwọn tí wọ́n ṣe àmójútó ọgbà àtúnṣe. tó bàbá wa kò lórí ọ̀rọ̀ Tani Olohun o a wá bọ́ sórí ìṣẹ̀lẹ̀ àbáàdì yìí ìṣẹ̀lẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn nítorí pé níta ti ń fọ rere ẹ̀ tá a jẹ́ pariwo ẹ̀ tipẹ́tipẹ́ náà rèé ìmíì tó ti ṣẹlẹ̀ o bẹ́ẹ̀ bá wà lórí ètò pẹ̀lú mi ẹjẹ́ a máa bá mi bọ̀ báyìí kẹ́ ẹ lè láǹfààní àti gbọ́ àti wo gbogbo ohun tá a ní fún yín lórí ètò tòní ni bàbá wa kúrò ń bẹ̀ ẹ mọ̀ pọ̀rọ̀ Mohbad kò ì tán lẹ̀ o àmọ́ ọ̀rọ̀ míì tún jáde nítorí pé Portable náà jáde ó sọ àwọn gbólóhùn ọ̀rọ̀ kọ̀ọ̀kan léyìí tó yẹ kẹ́ gbọ́ sí tó dẹ̀ yẹ kẹ́ mọ̀ sí. tó ètò ọ̀hún la fẹ́ tara bọ̀ lọ́lọ́gẹ̀rẹ̀ yìí bẹ́ẹ̀ bá wá wà ńbẹ̀ ẹ bá ń jókòó dáadáa o kẹ́ ẹ máa bá ń bá ètò tèmi bọ̀ ká mọ bí tá a ti fẹ́ bẹ̀rẹ̀ àti bí a fẹ́ bá yàrá já lórí ètò tòní ni ló bá ti yégún wọn ló ti yọ rẹ̀. lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú alákòóso àti olùdásílẹ̀ iléeṣẹ́ ìlera kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Optimal Cancer Care Foundation
Optimal Cancer Care Foundation ni wọ́n porúkọ ilé ìwòsàn yìí, tí ẹni tó jẹ́ alákòóso àti olùdarí bẹ̀ tí orúkọ tí wọ́n jẹ́ Olúfẹ́mi Ọlálẹ́yẹ. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nínú oṣù kẹta ọdún 2020 gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde láti ojú ìwé ìròyìn Punch tó fi lélẹ̀ wípé máàcì náà ní inú oṣù kẹta ọdún 2020 níṣẹ̀lẹ̀ ló ti bẹ̀rẹ̀, ló ti ń wáyé bẹ́ẹ̀ títí di àkókò tí ọ̀rọ̀ ọ̀hún fẹjú léde ní inú oṣù kejìlá ọdún 2021. tó kí lohun tí ó bẹ̀rẹ̀ gangan nígbà náà? Ohun tá a rí gbọ́ òun náà ni pé ní ojúlé 17 ní agbègbè Láyí Ògúnbàmbí Close ní Maryland nílùú Èkó, ní ibẹ̀ ni ibi tí wọ́n ní arákùnrin Olúfẹ́mi Ọlálẹ́yẹ àti àwọn ẹbí wọn tí wọ́n ń gbé, léyìí tó dẹ̀ jẹ́ wípé ọ̀kan lára àwọn ọmọ ẹbí ìyàwó, lára àwọn ọmọ ẹ̀gbọ́n àbí àbúrò ọ̀kan nu wọn ó ń bá wọn gbélé. ọmọ tó ń bá wọn gbélé yìí ni wọ́n ní arákùnrin Olúfẹ́mi Ọlálẹ́yẹ ti máa ń nawọ́ ọ̀bàjẹ́ sí tipẹ́tipẹ́ kó tó wá di wípé wọ́n ní ajé ìwà ọ̀bàjẹ́ ọ̀hún ó wá ṣí mọ́ wọn lórí. àmọ́ nígbà tí ayé ìbàjẹ́ yìí ṣí mọ́ wọn lórí, níta gbọ́ngbà náà ni pé wọ́n fara wọn níwájú ilé ẹjọ́, léyìí tí wọ́n dẹ̀ jẹ́ kó yé ilé ẹjọ́ wípé àwọn ò jẹ̀bi ẹ̀sùn ọ̀hún tí wọ́n fi kan àwọn. tó ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé yìí ó ní í ṣe pẹ̀lú fífipá bá ọmọ kékeré ọmọ ọdún 15 lò láwọn ọ̀nà tí kò tọ́ gẹ́gẹ́ bí àlàálẹ̀ tí wọ́n là kalẹ̀ sínú àwọn ìwé ìròyìn. irú àwọn eré tí wọ́n sọ wípé arákùnrin Ọlálẹ́yẹ Olúfẹ́mi tó máa ń bá ọmọ yìí ṣe, ó jẹ́ àwọn eré tó jẹ́ wípé eré ìbáyé ọmọ jẹ́ ni. tó nígbà tí ọ̀rọ̀ dé iwájú ilé ẹjọ́ lónìí, pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin yìí, adájọ́ rí wípé ó wà ní ìbámu pẹ̀lú àwọn ọ̀rọ̀ àti àwọn ẹ̀rí tó ní í ṣe pẹ̀lú tí wọ́n ti gbọ́ lẹ́nu ọmọdébìnrin yìí, gẹ́gẹ́ bí àlàyé tóun náà ṣe wípé bó ṣe máa ń wáyé nìyẹn. ẹni tó kọ́mọ yìí kọ́kọ́ sọ̀rọ̀ fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde lójú ìròyìn náà ni ẹni tó jẹ́ dírẹ́fà awakọ̀ inú ilé wọn, léyìí tó dẹ̀ ń jẹ́ pé dírẹ́fà yìí pé dáàdì ní tòun bá sọ fún anybody àwọn máa patú ọwọ́ àwọn fóun ni. àmọ́ nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní tọ̀mọ̀ tó ń tọ̀mọ̀, ó ta sétí ẹni tó jẹ́ ọmọ àbúrò àbí kí n sọ pé ọmọ ẹ̀gbọ́n ìyàwó arákùnrin Olúfẹ́mi Ọlálẹ́yẹ yìí. ẹni yìí gangan ń ló wá fọn fèrè ọ̀rọ̀ yìí síta kọ́rọ̀ tó wá fẹjú kẹ́ kó tó di tí wọ́n ń tẹ́wọ́ gbà ní ilé ẹjọ́. àmọ́ lónìí ìgbẹ́jọ́ ọ̀hún tẹ̀síwájú, ìdájọ́ sì wáyé pẹ̀lú níbi tí adájọ́ àgbà tí ilé ìdájọ́ ọ̀hún tó ní í ṣe pẹ̀lú fífipá bá àwọn ọmọ kéékèèké lò, adájọ́ Ramon, àwọn ti fi gbèǹdéke lé o wípé
kí arákùnrin Olúfẹ́mi Ọlálẹ́yẹ kí ó di gbádàgbọ́n ẹ̀ kó lọ lò èyí tó kù, èyí tó fẹ́ lò lórí ilẹ̀ ní ọgbà àtúnṣe. Kí má wàá sọ gbogbo ọ̀rọ̀ yìí tán, kí má wàá bá wí gbogbo ẹ̀ lẹ́jọ́, nítorí pé ẹ ò lè dá gbogbo ẹ̀ gbọ́ lẹ́nu èmi nìkan. Àwọn ọlọ́rọ̀ wà níbi tí wọ́n ti sọ ọ̀rọ̀ báwo lọ̀rọ̀ ṣe lọ nílé-ẹjọ́ lónìí, kí lohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ tẹ̀dẹ̀ fẹ́ mọ̀, fọ́nrán yìí ní kẹ́ ẹ tẹ̀lé mi kájọ lọ wò, kájọ fojú wo ohun tó ṣẹlẹ̀ lọ́hùn, kádẹ̀jọ́ fetí wa gbọ́ kí làwọn àlàyé èyí tí wọ́n ń ṣe lọ́hùn. Bó bá ti wá yá yín o, ẹja lọ ká lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀, bá a bá padà dé ká tẹ̀síwájú lórí ètò tèmi. Ó ti yá. Judgment has now been passed on the case of alleged defilement of a certain Dr. Femi Olaleye, who was the owner of Optimal Cancer Care Center, Surulere, and other parts of Lagos. And now at Justice Rahman Oshodi's court, he ruled that Dr. Femi Olaleye be sentenced to life imprisonment, and that he has found that the charges against him are true. Here are women, some of whom belong to civil society, non-governmental organization. I can see Tonya, Bruce but not broken, and I would like to ask a few questions of you, and equally go to Kate Enshaw, and equally go to you, Ronke, whom of course had been a part of this right from the start. So, Tonya, today happens to be Judgment Day, and I saw you just before the judgment was passed, and I did ask exactly what you expected. Now that you heard the verdict, please may I know what you think of the judgment? And children, women and children survive justice for all of us. Hold on. And we're grateful to Lagos State. May I know you, please? There are a lot of cases that we but like in Lagos State, you know that the chances are, as long as you get to court, your voice gets heard. And this to all survivors, like want to tell you that there is hope for you, and this is Now, I would quickly like to... Lastly, please, I'd like to ask you, because absolutely. First and foremost, I have always given kudos to Lagos State, domestic and sexual violence agents. Lagos State, that is their forte, and I don't think they've lost the case unless the facts are not presented. I want to give kudos to the incorruptible Justice Rahman Oshodi. Yes! I have been in this court before. The judgment he read was 40 minutes. I sat in there, I've been here since 8:30. He was extremely detailed. He listened all through the proceeding, and he left no one in doubt that this judgment is his. Exactly. He left no one in doubt that he saw that there was no remorse in Femi Frank Olaleye. He left no one in doubt that Femi would repeatedly offend if let go. He left no one in doubt that his name should be registered as a sex offender. He made people know that Femi should not be with human beings. That Femi Frank Olaleye is a repeated offender, and he will continue to repeat the offense. I watched his body language. All the times I've come to this court, no remorse. No, nothing. Shoulder up, when he shakes, when dressing. I hear the prison officer is his friend. That's why he's coming out looking all clean and all that. But thank you, Lagos State. Thank you. Remy, his wife. Not many women will stand against their husband for the truth. May God bless her. May God bless her. I also want to speak. My name is Pamela Udoka.
I'm a licensed clinical psychologist. I've been a therapist to the survivor, even to the defendant's children, even to his wife. I've been there all through. And on 2 occasions when the survivor gave her testimony in court, I was the only one non-legal person allowed in court, courtesy of the judge and the lead prosecutor, J.P. Martins. So most of what you heard today in the judgment, I was the only one who have been privileged to hear those details, even when I was conducting therapy sessions for the survivor and while I was in court. So I know everything that has happened. And some of the information that were released today, his wife is hearing them or will be hearing them for the first time, because the survivor couldn't tell her because of the threats and because of the confidentiality and the ethics of my practice. I also did not tell her because I promised the survivor I will not tell your auntie the details you're giving me. So that made her to trust me, and I did not betray that trust. I'm glad everything is being released today, and I'm glad Femi Olaleye is going to jail, because it is very, very, very sickening. Because by the time you abuse young children and they come to us for therapy, we are just trying to be strong, but we are devastated because helplessly, they came in and they get 50 for 2 of his friends there. So Please, I would like to ask you, Aderonke, I understand what you do at the Child Protection Network, and I'd really love to know, because though the girl defiled today is no longer a minor, this happened to her when she was a minor. May I quickly ask you what this means for the protection of the rights of children in Lagos State? Out there, please speak out. We are all here for you. Speak out. Irrespective of what the perpetrator has said to you, they speak out. Not in this Lagos State with any perpetrator go without being punished. Once you speak out, we will do the needful. We understand that there's some circumstances surrounding it, the police and the distress that they because of all of that. But when Thank you. But today, we thought that justice is not possible in this country. Today, we thought that the Lagos State government is backing action for Thank you. Thank you. Please, very quickly, I want to ask. Because you can take it from that. Excuse me. You can take her somewhere. Excuse me. So my quick question, please turn this way. Thank you. My quick question is this. So today we saw that there was what the people who believe are on the side of the prosecutor, that this is justice. And again, it is life imprisonment. My question quickly is this: what does this mean for the next child who wants to speak up? And essentially, if you can walk me through the process and the impact on the child. Yeah, come. the judgment that yes, it was not, we were not expecting it. Not because we did not have belief in the system, but because we have seen cases like this truncated. First time in a very long while, we saw the justice system. We saw the court. What it is known for. What it was created for, which is justice. And this means for the next child that there is going to be justice. It means for the next child that its voice has been amplified. It means for the next survivor that look, you are not alone. There are people who see us. Picked her up, sent her mother and herself money, tried to divert and subject the court of justice. It didn't work. They refunded the money that he paid to them. They gave them. They
the survivor. We have a child protection network here from Lagos State. It shows that other states need to look at Lagos State. If you really want to protect your women and your girls, and you want to help the men be better, you need to protect the girls, protect your girls, and say no. No matter who you are in this society, big, small, poor, rich, you are not long and the judge read his judgment 45 minutes I started. And my heart was beating. He saw no remorse. He was shaken. I never show remorse. He saw nothing. He only saw life. And he prescribed that he wants to be registered as a sexual offender. I will continue to remind people that Femi Frank-Olale is not a doctor. The Nigerian Medical Association or whichever organization that was in charge of certifying him to run that mushroom hospital, they should all take a good report. I stood up and spoke, but I don't care if you're my family member, take notes. Friend, family, or foe. If you do wrong, I can tell you will be the person to stand against you. And that's how it should be. Two of his friends were here in this courtroom. They were giving him high five when they walked in. I'm sure those ones, they are also guilty until you get caught. That's all I have to say. Oh, yeah. Okay, come. Okay. Yes, look here, madam. I knew Femi Olale before I knew the wife. Okay? So you can consult me. You know, when this happened, he reminded me, and I what he said. I'm not going near you. 2015, I will not be in this person. He had consulted me over issues he had with me. I resolved that. Okay? But when this sexual abuse issue came, it was literally. And if, like they said, if they are continuing with 2015, I would have done clinical assessment and I would have discovered that he has a sexual addiction. I would have started therapy. I'm a certified and licensed clinical psychologist, and I celebrate the Association of Clinical Psychologists for standing firm with me on this. Because anytime I have court appearance or I have the reception, I come back to the responsibility what's going on. So this is justice not only for Nigerians, justice for the whole world, because Femi is known worldwide. Now, after the incident happened, his wife assessed that I don't want to mention her name, the young lady, and I did therapy. And I asked her a question during our first session, and I said, Shebi, the only finger to the and he said, I'm repeating this because the judge has read the judgment and the details are there. That's why I'm repeating this now. And he told me until he entered me. I said, okay, maybe only one time. She said, and I quote, plenty times. I held this information to myself until this judgment, even the wife does not know. And I also want to put on record that the wife did not know these details. It is the auntie that Femi took the young lady to prevent her from talking to the wife, that the survivor gave the information to. Thank God, Jessie, whose name was also mentioned, was in court today. And what Auntie Jessie knows, I know more than her because the young lady would be afraid to talk to her auntie like that. Okay? So all the information she said, she never lied. Nobody coached her. And on two of the occasions that she gave her testimony in court, I was only one allowed to sit in there, a non-legal person. All the other, the court was evacuated, and the judge allowed me to sit when the DPP introduced me as therapist to the survivor. So I sat in there. So of the information, I've always said that when she is giving questions to her witness, the defendants, the lawyer, the shop, and they will hide their faces. And of course, the girl repeated the techniques of questioning her. You go back to the question they asked her before, she would repeat the same answer. She was very consistent. On two occasions, she gave her testimony, she was very consistent. And I want to really appreciate her. One day she will see this video. I want to thank her for being strong. For going on intimidation, on fear. Thank God for therapy sessions, thank God for family support, and everything. Today we are celebrating this process. Thank you very much. Okay. My name is Pamela John, licensed clinical psychologist. Mr. Hello, sir. Okay. Oh, yeah, good. Okay. Let's go. Let's go. So, check out. Yeah, good. Call her, check her shift.
Yeah, Mother Josh. What's the question? My name is Hold on. Here come you. Okay, go. Yeah, go. Yeah, go. My name is Dokita. I am the executive director, Center Against Injustice and Domestic Violence. Well, I think firstly we must thank Almighty God for making today possible. We must salute the courage and sagacity of the judge who was standing firm. Despite intimidation, despite the plan to also hijack the process, he stood firmly and courageously delivered that super judgment. We must commend the judge. Then we must commend the Lagos State government for the wonderful job being done in the area of sexual violence. Because we are also recommending to other states to also take this deal away from Lagos, to also take a cue from Lagos. Because Lagos has shown greatly that yes, we have a passion to sex perverts. We cannot condone sex perverts in Lagos. And that's why we are recommending that other state governments to take up this gauntlet. Because when you look at domestic violence and sexual violence agency, you see that they are doing a wonderful job, and Lagos courts. So Lagos have created special court to try such, which is also a plus. So we are also commending the government and also recommending other state government to take a cue from Lagos State, because there is no way we will not see sexual offenders in the state. They will always be there. So let us encourage Lagos State government. Let us thank the government for standing firm. Let us commend the job for what they have done. Thank you. Your name, please. Benga Sholo, Executive Director, Center Against Injustice and Domestic Violence. Hold on. As we all continue to stay around here waiting for the eventual departure of Dr. Femi Olaleye as he's taken off the premises of the courts, I shall continue to find a few interviews here and there of people who have sat in court today listening to the judgment of Justice Rahman Oshodi. There are quite a few points to note here, quite frankly, and very quickly I'll run over them. And it's the fact that the said child was first groomed by the doctor before he had started to penetrate and hatch out his plans. The Justice Rahman Oshodi took his time in court today to essentially walk us through the entire process from the time of the reporting of the case at the Antony Police Station until the doctor was taken into custody. Today, we were reminded of everything that led to this moment, and for the first time, several of the things that were unknown to people regarding this case were opened by Justice Rahman Oshodi. Quite frankly, disputing a number of evidences that the defendants had put out to counter the allegations levied by the prosecutory, in this case a term used for the girl child who has been molested, raped and abused by Dr. Femi Olaleye. And so it is important to note that the said abuse started March 2020 during the lockdown, and that went on for 18 months until November 2021. In that case, the arrests and the said prosecution of Dr. Olaleye started last year, which at this time, it's almost a year since this process began. Today, almost a year after, there is justice, and people here, as you see them, have been celebrating and jubilating that indeed there is justice for such cases. A number of civil society organizations, executives here today have spoken to the fact that this is a win for the girl child. This is a win for survivors. This is a win for victims. This is a win, a reason for people to speak up, believing that the will of judgment, the will of justice, I beg your pardon, in fact, they would be able to get justice for whatever it is that they are demanding justice on. It's equally important that beyond the life imprisonment given to Dr. Olaleye by the
Justice Rahman Oshodi. He equally said that the Dr. Olaleye's name would equally be included in the sexual offenders register, which indeed for a number of people present there was equally a high point beyond having him remanded in prison. So today has been a great day. I believe a day that will go down in history to a lot of people who are gender advocates and equally for the girl child. Interestingly, this is October, and a few weeks back we celebrated the International Day of the Girl Child. Indeed, it is time for the girl child as you continue to look at how the engagement of seeking justice for the girl child is turning out in a place like Lagos State. As I said earlier, I'm holding this just as we wait for Dr. Femi Olaleye to make his way out of the courtroom so that we can take some reactions of his lawyer and a host of other people. Thank you so much for joining. Please stay tuned for the update I'll provide in a moment. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Ẹ káàbọ̀ ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Wọ́n ní bọ́kọ̀ bá rògbò tó bá rọ̀ṣà afàbòfin lébùté ìrìn àjò lórí ìgbẹ́jọ́ àti ìdájọ́ ẹ̀gbẹ́ni arákùnrin Olúfẹ́mi Ọlálẹ́yẹ òun náà lẹ ti ń wò lẹ ti ń gbọ́ gbogbo bó ṣe lọ ní ilé ẹjọ́ lónìí. Àmọ́ ìkìlọ̀ wà o fún gbogbo ẹ̀yin ọkùnrin, kì í ṣe àwọn baálé ilé nìkan, fún gbogbo àwọn ọkùnrin ni. Àwọn ọkùnrin wo ni mò ń sọ nípa yìí? Àwọn ọkùnrin tó jẹ́ wípé olójú kò mú ò lọ ni wọ́n. Abẹ́rẹ́ ńlọ́lọ́ ń sin sí wọn nídìí tó fi ṣẹ̀ṣọ́ sí wọn lábẹ́ tí wọ́n ń pè ní nǹkan ọmọkùnrin. Ẹ̀kọ́ rèé fún gbogbo yín. Bẹ́ẹ̀ bá sì kú ń ta ń bẹ̀ yẹn tó jẹ́ ara àwọn ọmọ kéékèèké yìí náà lójú yín sì wà tẹ́ ẹ fẹ́ máa bà wọ́n téńtélé. Ẹ máa rántí pé àbámọ̀ kì í ṣáájú ọ̀rọ̀ o, ẹ̀yìn ọ̀rọ̀ ló máa ń gbé, ó máa ń ṣàbálẹ̀ sẹ́yìn ọ̀rọ̀ ni de ọlọ́rọ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí gbogbo yín lẹ ti fojú yín rí o. Àwọn tí ń tán jẹ́ ọmọ tí wọ́n mọ̀ jẹ́ ó ti yó wọn báyìí. Tó eléyìí náà tún mú lápá kejì, ó tún jẹ́ ìkìlọ̀ fẹ́yìn ọlọ́mọge náà, ìyẹn ọlọ́mọbìnrin ọ̀dọ́ là ń gbá. Àtẹ̀yìn tẹ̀sẹ̀ ń bọ̀ tẹ̀sẹ̀ ń dìde. Bí ó bá di pé àwọn ọkùnrin bá náwó ọrú àwọn wà báyìí sí yín, kò sí méjì tó yẹ kẹ́ ẹ ṣe ju pé kẹ́ ẹ tètè pariwo síta lọ. Ẹ máa pa ẹ́, máa ṣe báyìí fún ẹ, kò síkú kan tó fẹ́ pa yín. Ìdúkokò lásán ni, kí wọ́n lè rí ní tí wọ́n fẹ́ jẹjẹ ni wọ́n ṣe máa ń sọ bẹ́ẹ̀. Àmọ́ wọn ò ní sọ púpọ̀ lórí ẹ̀ o. Ẹni tó bá létí kó gbọ́. Èyí tẹ́ ẹ wò yìí, ẹ ti rí ní tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ fi kẹ́kọ̀ọ́, bódà jẹ́ ọgbọ́n ni tí kálukú ó mú tiẹ̀ o. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò tèní. Mo ní nílùú Ìlọrin náà lálọ́ ọ̀rọ̀ tún wáyé lónìí lórí ìṣẹ̀lẹ̀ tó ń lọ lọ́wọ́, ìpẹ̀jọ́ àti ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Tani Olohun. Bí ẹ bá gbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá náà ni ìgbẹ́jọ́ kan wáyé lórí ọ̀rọ̀ Tani Olohun yìí, tí ọ̀rọ̀ jáde wípé
àwọn agbẹjọ́rò méjì tí wọ́n jẹ́ ti Tani Olohun àwọn náà ni wọ́n sì ń ṣe okùnfà nítorí pé àgbọ́yé láàrin àwọn méjèèjì kò tí ì fẹsẹ̀ múlẹ̀ dọ́indọ́in débi kí ilẹ̀kùn ọ̀nà ṣí fún Tani Olohun láti ráyè bọ́ nínú àhámọ́ tó wà. àmọ́ tuntun tá a tún wá gbọ́ tó tún ṣẹ̀ jáde òun tún ni pé wọ́n mà tún ti dìde ọ̀rọ̀ míì. irú ọ̀rọ̀ wo ni wọ́n dìde? àwọn wo gan ni wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún dìde? ibo ni wọ́n gbé ọ̀rọ̀ ọ̀hún lọ? bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ tẹ́ fẹ́ mọ̀ ẹ tẹ̀lé mi rèlú lọ́rin o. ẹjẹ́ àtún lọ gbọ́ yìí bá padà dé ká tẹ̀síwájú lórí ètò ó ti yá. Adémọ́lá Afọlájí Àjàsá tí mo jẹ́ agbẹjọ́rò fún bàbá wa Òkútagídí àti Ògo Ìlọrin. lórí ìgbẹ́jọ́ ẹ̀yọ̀ ẹ dárúkọ. orúkọ mi ni Abdulkadir Adémọ́lá Afọlájí Àjàsá tí mo jẹ́ agbẹjọ́rò fún bàbá wa Òkútagídí àti Ògo Ìlọrin. lórí ìgbẹ́jọ́ tí lọ́ọ̀yà US máa ń jẹ́ chairman tíìmù wa. lórí ìgbẹ́jọ́ ìyá oníkùránì àti ọba lówù tí ó lọ tí ó ṣẹ̀ parí, ǹjẹ́ o lè sọ ohun tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ fún wa? àti pé ẹjọ́ náà rò wípé ìgbà tí ìyá oníkùránì ti bẹ̀bẹ̀ tásì ti wẹ̀ wọ́n sínú Islam, a rò pé gbogbo ẹjọ́ ti tán ni, a ò mọ̀ pé ẹjọ́ sì ń lọ. ẹjọ́ báwo lè ṣẹlẹ̀? Actually lórí ìbéèrè tí ẹ béèrè yẹn, gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ pé ní last adjourn date the reason tá a fi wá sí kóòtù ò ju pé kí á wá withdraw case lọ, but unfortunately èmi ò sí ní kóòtù ní ọjọ́ yẹn. Complainant náà, nominal complainant tó jẹ́ àfa Òkútagídí náà ò sí ní kóòtù ní ọjọ́ yẹn. ìjọ yẹn gangan la bá ti withdraw case, ṣùgbọ́n àìkò sí ní kóòtù ní ọjọ́ yẹn kò jẹ́ kí a mọ̀ pé mátà yẹn come up ní èní, látara wípé tẹ bá wò dáadáa ní àná gan mi sí ní kóòtù mo wà ní Ògbómọ̀ṣọ́ tó jẹ́ outside jurisdiction of this court. So èní yìí tí mo wá sí court, mo wá fún kéèsì ti bàbá wa Làbíbù, òun làwa wá fún, ni mo tó wá get to know pé kéèsì ti ìyá Alálìkùránì àti ọba Olówù èní náà ni wọ́n fi kéèsì náà sí. So ìgbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀, a ní choice ju kí á inform ilé ẹjọ́ lọ pé a ti múra láti pé ká withdraw kéèsì wa. Exactly nǹkan tí mo dẹ̀ ṣe náà nìyẹn. A jẹ́ kí ilé ẹjọ́ mọ̀ pé kéèsì yìí o, a fẹ́ withdraw kéèsì wa, a fẹ́ ṣe ẹjọ́ yẹn mọ́, látara yìí pé ìyá Alálìkùránì wọ́n ti di ara wa, a dẹ̀ ti gba àforíjì wọn, ọba Olówù náà a ti gba àforíjì wọn, so a ní ẹjọ́ kankan láti bá wọn fà mọ́. Ilé ẹjọ́ wa nígbà tó ti rí bẹ́ẹ̀ nígbètò àwọn fún wa ní déètì míì nígbà tí prosecutor bẹ̀bẹ̀ fún ọjọ́ míì wípé àwọn fẹ́ kó wà documented, àwọn kankan fẹ́ jẹ́ kó jẹ́ pé a kàn sọ lórí ahọ́n fún ilé ẹjọ́ pé a ti withdraw case wa, pé ká try ká put in writing. So nínú ọ̀rọ̀ tẹ́ sọ pé ìyá oníkùránì ti di ara yín, ṣé tí mo bá di ara yín ẹ ò ní withdraw case yẹn ni? Tán ò bá di ara wa náà, provided tí wọ́n bá ti mọ ẹ̀ṣẹ̀ wọn lẹ́ṣẹ̀ tí wọ́n dẹ̀ tọrọ àforíjì. Òkè irú ọba Olówù ṣáà kì í ṣara wa, kódà ní gbogbo ìgbà tí wọ́n wá sí kóòtù wọ́n gbélé kẹsọ́rùn tí wọ́n wà in attire of ìṣẹ̀ṣe ni wọ́n múra bí ìṣẹ̀ṣe. Anybody ò dẹ̀ torí pé ọba Olówù kò gba ìsìláàmù ká sọ pé a fẹ́ sì fẹ́ charge wọn. A ní agbára láti sọ pé torí pé kò gbà, pé torí pé ẹ̀sìn àbí torí pé ìyá Alálìkùránì gbẹ̀sìn la ṣe fẹ́ foríjì àwọn méjèèjì. A lè dúró lórí pé a fẹ́ sì fẹ́ charge wọn, ká separate ìyá Alálìkùránì ká dẹ̀ máa bá kéèsì lọ pẹ̀lú ọba Olówù. But a ṣe nígbà tó ọba Olówù náà ti wà remorseful, táwọn náà dẹ̀ ti tọrọ àforíjì lọ́dọ̀ wa, so àforíjì àwọn méjèèjì in totality ni. So ìgbẹ́jọ́ mìíràn tó bá máa wáyé lórí ẹ̀ báyìí? Lágbára Ọlọ́run inshallah, ìgbẹ́jọ́ mìíràn tí ó wáyé ní on the 7th of November tí kóòtù wá adjourn kéèsì sí, a fẹ́ wá láti wá withdraw kéèsì in its entirety ni, kò sí nǹkan kan mi. Ẹ ṣe púpọ̀ agbẹjọ́rò. ọ̀rọ̀ la tó ti gbé lẹ́nu agbẹjọ́rò Àjíbọ́lá Àjàsá, Abọ́lájí Àjàsá, sójú àfọ̀ Òkútagídí síbi ìpẹ́jọ́ tí wọ́n pe ìyá Ọ̀ṣun tẹ́lẹ̀ tó di ìyá oníkùránì àti bàbá ọba Lówù, Jímọ̀ ọba Lówù.
wọ́n ní àwọn ti ṣetán láti foríjì wọ́n nígbà tí wọ́n ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ wípé ìpẹ̀jọ́ tí wọ́n sún ẹjọ́ sí báyìí ní ọjọ́ keje oṣù kọkànlá ní láti wá withdraw ẹjọ́ totally kó sì má sí ẹjọ́ mọ́. Nídìí jù báyìí lọ ní àkókò yìí orí ìkànnì BBC Yorùbá náà la wà. A kú ìfarabalẹ̀ ní látàárọ̀. Sórí ìkànnì BBC Yorùbá. Magistrate Court ilé ẹjọ́ májísírèètì náà la wà ní Ìlọrin olúìlú ìpínlẹ̀ Kwara. Ọ̀rọ̀ lórí Tani Olohun náà ni o. Tani Olohun tún wá jẹ́jọ́ ní ilé ẹjọ́ ọ̀tọ̀ lábẹ́ olùpẹ̀jọ́ ọ̀tọ̀. Àwọn lọ́ọ̀yà wa wọ́n wà ń kalẹ̀ láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní májísírèètì ní ìrọ̀. Ẹ dárúkọ yẹn lẹ́ẹ̀kan sí láti bẹ̀rẹ̀. Orúkọ mi ni US Imam. Mo ní àwọn supporters àwọn backbones ní ẹgbẹ́ AH Usman Yaradua, mo rí Ibrahim Ọ̀dẹ́dílé, àwọn ìyá àtàwọn students làwọn máa ń kọ́ sẹ́yìn lọ́wọ́ ni. Ṣàdédé la tó rí Tani Olohun ní ilé ẹjọ́ lónìí, àwọn ò tiẹ̀ mọ̀ wípé ó ń bọ̀. Kí ni ó tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Tani Olohun? Èmi rò pé ọ̀rọ̀ apology àti ọ̀rọ̀ gbígbà onídùúró ni ó ń lọ lọ́wọ́, àmọ́ ó dàbí pé ẹjọ́ tuntun tún ní eléyìí. Bẹ́ẹ̀ni, ní àná ẹ bá rántí lánàá ẹ rí i pé a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ settlement ní kóòtù lánàá, and eléyìí òun náà ti wà. This would be the third appearance lẹ́yìn magistrate Adam Muhammad náà ni a wà níwájú wọn lórí ọ̀rọ̀ ti Afa Labib náà ni eléyìí wà fún. Meanwhile ẹlẹ́kẹta tí a wà ní torí pé ẹlẹ́ẹ̀kejì àkọ́kọ́ wọ́n ti gbìyànjú láti sáàbù rẹ̀ ní correctional center tí ó gba service, and lábẹ́ òfin tọ́jọ mọ́ ti ìwà ọ̀daràn ní state wa ní Kwara state yìí, section 136 sub b ó yẹ kó lọ ẹ̀wọ̀n fúnjọ́ 14 ni fún àìgba ìwé ìpẹ̀jọ́ gangan lọ́wọ́ ẹni tí ọwọ́ kan lọ sáàbù rẹ̀ tó lọ́lọ́pàá kóòtù yẹn àti lọ́ọ̀yà náà ni wọ́n jọ lọ. Lọ́yà gangan ló ṣe pọ́ńtà pé ẹni tí ẹ ṣáàbù ni kò sì gbá lọ́wọ́ wọn bí àfi kí òun ó rí lọ́yà yẹn. Ní tí ó yẹ kí wọ́n ṣe tí provision A 136A sọ òun ní pé ó yẹ kí wọ́n arrest rẹ̀ níbẹ̀ hàn. Àmọ́ torí pé ọ̀rọ̀ àwọn correctional center ló wà kò ṣeé ṣe kí wọ́n arrest rẹ̀. Ó dàbí kéèsì Emefiele pẹ̀lú àwọn correctional service àti DSS ni. Torí pé ìjọba ti fi pamọ́ sọ àwọn correctional kò sẹ́nìkan tó lè rí gbé jáde báyìí tí ìbá ṣe pé kóòtù náà ló bá ní kí wọ́n sọlẹ̀. Èyí òun la fi lọ fún provision B, ṣùgbọ́n adájọ́ lòun ò gbà pé òun ò ní sentence rẹ̀ for that 14 days torí pé ó ti wá nígbà tó ti wá ṣe bí kò lè mọ̀ pé òun lẹ́jọ́ míì ni. Òun gan sọ pé òun ò mọ ibi tí wọ́n ń gbé òun lọ, òun ò mọ tí wọ́n ń gbé òun lọ fún. Kóòtù wa nígbà tó ti rí báyìí kí wọ́n kà sí létí kí ni ẹ̀sùn tí ó wà ní iwájú òun against Tani Olohun, wọ́n sì kà sí létí. Kí ni ẹ̀sùn tí wọ́n tún kà sí Tani Olohun létí? Ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ náà ni. Ẹ̀sùn ìbanilórúkọ jẹ́ náà ni. Ta ló ṣe sí ní eléyìí? Afa Ahmed Labib Lágbàjì náà ni tí wọ́n lé léyìí. Àwọn ni olùpẹ̀jọ́ eléyìí. Àwọn olùpẹ̀jọ́ ti ti léyìí. So nígbà tí kóòtù sì kà sí lọ́wọ́ tó ní kò rí bẹ́ẹ̀, issue bẹ́ẹ̀lì rẹ̀ kò lè tí ì wáyé torí pé kò tí ì ní lọ́ọ̀yà. Kò sí agbẹjọ́rò kankan tó dúró fún lónìí nítorí pé kò tí ì mọ ibi tí wọ́n ń gbé òun bọ̀. Kóòtù ní pé ó lọ fi ìwé hàn lọ́ọ̀yà rẹ̀ lórí àtọ́wá di on 14 kí wọ́n máa bọ̀. Àwọn tí di 14 yẹn kọ́ máa padà sí correctional center 14 November. Ẹ ṣé gan-an agbẹjọ́rò, ẹ bá wa dárúkọ yín. Orúkọ mi ní US Imam lẹ́ẹ̀kan sí tí mo jẹ́ olórí ikọ̀ agbẹjọ́rò àwọn òkú Ìlọrin, àwọn àgbà tí ń bá Tani Olohun fa wàhálà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ló lórí wọn. Lórí àwọn lọ́yà sí yẹn gbogbo àwọn asọ́mọ tèmi náà nì. Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ la tún ti gbé yẹn lẹ́nu agbẹjọ́rò US Imam àti ikọ̀ wọn. Wọ́n ń sọ fún wa pé lónìí àwọn kọ́ ni ó dúró. Iná ló jẹ́ kí n wọ bí mo ṣe wọ̀ àwọn kọ́ ni ó dúró ṣùgbọ́n ọ̀kan lára àwọn ikọ̀ wọn ló dúró níbi ìpẹ̀jọ́ Tani Olohun tó tún lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbẹ́jọ́ méjì ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní Tani Olohun ti ń jẹ́jọ́ tẹ́lẹ̀, àmọ́ báyìí ó tún ti di mẹ́ta o nítorí wípé olùpẹ̀jọ́ tuntun ó tún ti pe Tani Olohun lẹ́jọ́, Sheikh Labib Lágbàjì.
ẹjọ́ tó ti wá di mẹ́ta báyìí bí ó sì ṣe rí gẹ́lẹ́ náà ní ilé ẹjọ́ májísírèètì wọ́n ẹ̀sẹ̀ dá Tani Ọlọ́run padà sí àhámọ́ àwọn ìjọba ni bí ó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ni a ò ní rí jù báyìí lọ ní àkókò ṣùgbọ́n ní gbogbo nǹkan tó bá tún jẹyọ BBC Yorùbá. tó ìyẹn lápá abẹ yẹn ìlú Ìlọrin náà láti padà dé yìí ní magistrate court gbogbo ohun tẹ́ fẹ́ gbọ́ tẹ́ fẹ́ mọ̀ ńlẹ̀ ti gbọ́ tẹ́ ti mọ̀ yẹn o wípé ìmíì tún ti dìde báyìí ní ilé ẹjọ́ míì lórí ìpẹ̀jọ́ míì kédùmàrè má jà rẹ́jọ́ ọlọ́jọ́ òní kó má jà rí wàhálà tó. ẹ̀hún a ò rọ́jọ́ mùsùlùkù òun torí pé ọjọ́ òun ó ń rebi àná tètè ni ẹ jẹ́ ń tẹ̀síwájú ìmíì má tún ti ṣẹlẹ̀ o bá a bá ń ta ká máa tọ̀ bá a bá tọ̀ adẹ̀rùn onídìí àwọn wo ló dán yìí wò àwọn wo ló wọlé ọlá tí wọ́n sọlé ọlá dahoro àwọn wo gangan ló máa ń mọ̀ọ́mọ̀ tí wọ́n kàn máa ń mọ̀ọ́mọ̀ bínú orí àwọn wo ni èèyàn ò kì í ṣẹ̀ tí wọ́n dẹ̀ máa ń mọ̀ọ́mọ̀ dá sẹ̀ríà fún yàn èmi ò mẹ̀ṣẹ̀ tárákùnrin iṣẹ́ o àmọ́ ń tá a gbọ́ náà ni pé wọ́n dédé bá a nínú àgbàrá ẹ̀jẹ̀ wọ́n ní mọ́tò ẹ̀ torí bọgbó ni ta ló yìnbọn ibo lọ́ta àbọ̀n ti wá báwo lọ́ta àbọ̀n ṣe bá gan kí ni mọ́tò ẹ̀ wá dénú igbó àwọn ìbéèrè wọ̀nyí sodojọ lórí ọ̀rọ̀ yìí àmọ́ gbogbo ìdáhùn ẹ̀ ó wà nínú fọ́nrán tá a fẹ́ wò yìí nítorí pé àwọn ojú tó tọrọ ọ̀hún ṣojú wọn nígbà tó ṣẹlẹ̀ wọ́n wà wí tẹnu wọn o kí wàá lóhun tán wí ẹjá lọ fọ́nrán ìkágbọ́n tán sọ bá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò tèmi ó ti yá. mo dáràn mo rí máa wọ́n ti pàbúrò mi Jesus Christ mo rí máa ní bí ọjọ́ tó ń dín sí gbogbo nǹkan níjẹta. ọ̀nà bó ni wọ́n kó àwọn tó kù gbà. ṣé ẹjọ́ ń lọ nǹkan fọ́ yìí ni. wọ́n lọ wájú wa ni. àwọn wájú wa àwọn tẹ̀lé wọn lẹ́yìn so àwọn offers ju wa so àwọn mọ́tò àrí mọ́tò wọn the next thing akọ̀kọ̀ shoot àwa ni wọ́n shoot pàápàá báyìí ó kàn mú mi níbi ọ̀run báyìí so ogun wa wọlé. ok wọ́n ti fáyà wọn. wọ́n ti fáyà wọn rẹ́dí àwọn táwọn ti wọgbó èyí wọn tẹ̀ wá rí wọn. Jesus Christ. Mọ́tò àtò even the best in ẹni tó bá ń palẹ̀ òkú mọ́ ló ń ṣe best in o. wọ́n á gbé. ẹjọ́ àwọn tó bá fẹ́ bá wọn gbé nìkan súnmọ́ síbi wọ́n wá fẹ́ gbé nìkan súnmọ́ bí tó bá. ẹjọ́ tí wọ́n bí ẹjọ́ assist mi ẹjọ́. òun lẹ̀ ń wò tẹ́ ẹ̀ ń rí o àmọ́mọ́ búlọ̀ òkú yẹn ni o nítorí àwọn tá à ń bá nájà àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ rí i tòun tàgbàrá ẹ̀jẹ̀ tí wọ́n tẹ sínú ẹ̀ ẹ̀yin ẹ̀ ṣe àìsàn wà ní WhatsApp account number náà lẹ́wọ̀n lójú screen yín yẹn ẹ má bínú WhatsApp number tí ẹ lè ṣe àìsí òun náà ló wà lójú amóhùnmáwòrán yín yẹn
á fi ṣọwọ́ sí yín kẹ́ ẹ lè wò ó dáadáa lólógeere. Àwọn wo bí mo ṣe wí lẹ́ẹ̀kan ni wọ́n dán yìí wò. Ṣé ìran Yorùbá ni àbáwọn ẹ̀yà Fúlàní? Àwọn àpòjẹ́ ń ṣẹlẹ̀ láwọn apá àbòmíì láwọn ìlú òkè nílẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n fara ṣẹ́ko, wọ́n dáná ọ̀bọ̀n yá àwọn èèyàn nígboro. Ohun gẹ́gẹ́ bá a ti gbọ́ lẹ́nu àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, àwọn tá a lè fi wé ni pé ọta àbọ̀n ti ká ní èèyàn wá ọkọ̀ lọ kọ́ta àbọ̀n wá wọlé sóńtọ̀ òun lára lójijì. Àkàwé lásán ni mo fi ṣe o. Ó ṣeé ṣe kó jẹ́ pé n tó jẹ́ kọ́kọ́ òun lọ́rí wọnú igbó lọ nìyẹn, nítorí pé ẹni tó ń wá nǹkan ti ṣe. Nígbà téèyàn ò bá dẹ̀ lè control mọ́tò mọ́ bí tí mọ́tò bá rí ló máa mórí wọ. Àmọ́ ká dúpẹ́ ipò kú òdì pípọ̀ nítorí pé n tó ṣẹlẹ̀ òun kò ń ṣe àrọ́wọ́tó bí táwọn èèyàn ń tò bẹ́ẹ̀rẹ́bẹ́ tí wọ́n ń jókòó sí. Bí Ìgbòho bá ń pariwo tó bá ń sọ̀rọ̀, aláṣejù màní lójú àwọn kan. Àwọn kan èébú ni wọ́n máa ń bù. Àmọ́ mo mọ̀ wípé màkànmákàn ń lóye nǹkan. Ẹni ìjà ò tí ì bá ló ń pera ẹ̀ lọ́kùnrin o. Kò dẹ̀ sẹ́ni tí ìṣẹ̀lẹ̀ kò lè ṣẹlẹ̀ sí. Ìjà tí Ìgbòho ń jà fún rèé. Nígbà táwọn èèyàn fi igbó dúdú bojú tí wọ́n wá yin jágàmù sáwọn èèyàn ní ẹsẹ̀ kùkù nínú mọ́tò, wọ́n gba ẹ̀mí àwọn èèyàn, wọ́n fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ẹ máa wo ẹni tó jẹ́ ọmọ ìyá arákùnrin yìí. Ṣé ẹ̀ ń gbogbo lóhùn tó ń bọ́ lẹ́nu ẹ̀? Ó ní kí ni kóun lọ sọ fún wọn nílé, ta ló mọ̀ bóyá olú ọmọ inú ẹbí wọn rèé. Ṣáà lè pé lè ṣe èèyàn ni àbálẹ̀ pé ń ṣe ni wọ́n ṣọpa tí wọ́n mọ̀ọ́mọ̀ wàá dọdẹ, wọ́n mọ̀ náà bí tó fẹ́ gbà, wọ́n ti wá dẹ dòde ìpèsè bíbí lọ́nà ẹ̀ á ṣe kìíní yẹn fún ẹ. Kí ni tó fẹ́ ṣe fún òun náà ṣe tẹ́ ẹ rí. Nàfi máa ń gbàdúrà pé kọ́ lọ́wọ́ máa ṣọ́ wa lọ́wọ́ ẹni tá a ṣọ́. Àmọ́ ò tí ì lè rí díẹ̀ fi múlẹ̀ nítorí pé àti ìmẹ́ni tó ṣe é, wọn ò tí ì sọ pé ní báyìí àbí ẹ̀yà báyìí àbí ìran báyìí ńlá ká mọ́ di ọ̀rọ̀ yìí. Àmọ́ mo mọ̀ wípé bọ́rọ̀ ọ̀hún bá dé tí àwọn agbófinró wọ́n mọṣẹ́ wọn láti ṣe. Nǹkan kan tó dá mi lójú náà nìyẹn o. Àmọ́ ẹ jẹ́ ká mọ̀ wípé bí nǹkan bá ń ṣẹlẹ̀ láwọn ibì kan, báwọn kan bá dìde tán bá dúró ìpèníjà lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, tí wọ́n kọ́ ni ká ẹ jẹ́ ká máa rí wí, tí wọ́n kọ́ ni ká máa mú gbọ́. Ojú egbò tó wà lára wa yẹn, báwo la ṣe fẹ́ mójútó tó fẹ́ jiná? Ìyẹn gangan ni tí ó jẹ́ kókó ohun tó jẹ́ ká gbájúmọ́. Ìgbòho ṣe tiẹ̀ ń lọ. Kí Ìgbòho tó dé kó tó jáde ká tó gbọ́ ebo orúkọ àwọn kan là ń gbọ́. Ibo làwọn wọ̀nyẹn forí mù sílẹ̀ ní tí gbogbo ilé dẹ̀ ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Àmọ́ mo mọ̀ pé bí wọ́n bá ń lọ lógún ọdún, ìjọ kan ṣo báyìí náà ni àárín ìṣẹ́jú kádìjú kàlà báyìí lòótọ́ ó lè bá. Torí mo mọ̀ pé rọ́ ò lọ títí okùn ẹ̀mí rọ́ kò dẹ̀ gùn kò yí kì í pẹ́ já. Torí pé mo mọ̀ pé lórí ilẹ̀ Yorùbá yìí irọ́ lè ṣòun pa. Tó kò jẹ́ bó ṣe lóhùn ó jẹ́, àmọ́ gbogbo òrìn tá a bá fẹ́ rìn ẹ jẹ́ ká máa fìrìnàjò wálé Ọlọ́run bá lọ́wọ́ kó pa àlọ àti àbọ̀ wa mọ́, ká bẹ̀ kí ṣó ẹ̀ kó dájú lórí wa, ààbò tó nípọn tó gbòòrò kó máa fi bò wá, nítorí pé inú ayé la wà, a ò mẹ́ni tó ń bínú ẹni, a ò dẹ̀ mẹ́ni tó ń yọ́nú sí ni. Kédùmàrè ó máa dóòlà wa ká má kó sọ́wọ́ kà. Ẹ jẹ́ ń tẹ̀síwájú lórí ètò tèmi.
ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ètò tòní mo ní bolókùtà fẹ́ yàwó náà ni ọ̀rọ̀ tí mo ló jáde o lẹ́nu Portable gbogbo ilẹ̀ mọ Portable ọ̀dọ́kùnrin tó ń kọrin òun náà jáde ó sọ ọ̀rọ̀ ó ṣe fọ́nrán ẹ̀ síta ọ̀rọ̀ òun ò dẹ̀ yọ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ Mohbad kò yọ ọ́ lẹ̀ ẹ wá jẹ́ ká lọ gbọ́ ohun tó wí o ṣé n tó sọ yìí ṣé ká gbà á bẹ́ẹ̀ àbí ojú wo lẹ́fẹ́ ká fi wò ó ẹ wá já lọ báyìí ká lọ gbọ́ bá a bá padà dé sórí ètò ohun tẹ́ ẹ bá rí mú jáde ńbẹ̀ comment section wá wà ṣíṣí ẹ ṣáà máa tẹ̀ kẹ́ máa fi ṣọwọ́ sí wa ó ti yá ẹ já lọ ká lọ gbọ́. ẹnì àwọn opponent Naira Marley àwọn ọlọ́pàá Mohbad ìgbà tó gbọ́ dálẹ̀ ní Mohbad ó lọ ń chill pẹ̀lú àwọn enemies Naira Marley òun lọ́ ṣe fún jẹ ó double cross ni o ẹnà Mohbad ni òun ẹnà this that's why I sing Alimi don't be so bad má bàdì jù so that you can see tomorrow ẹni ẹlẹ́ni ìgbésí wọn ti jápẹ́lẹ̀ Marley wọn kó ba ni oríjẹ̀ máa yọ Marley ṣé ń gbọ́ tó wá lànà ní Marley ẹ̀pà ní Marley they won't do me how they do Marley àwọn ọmọ táwọn ẹ̀pù wọn máa mú wọn mọ́ra wọn máa fi wọ́n ṣe boys wa kàn dé help wọn kàn dé turn to my enemy àwọn enemy mi wọ́n ti mọ́ àwọn ọmọ mi mọ́ra o wọ́n ti fa àwọn ọmọ mi àtáàkì Bob mo yá mi àbí biggest bed o oúnjẹ ẹyẹyẹ lónìí jẹ́ ń gbọ́ ẹyẹ dẹ̀ máa gbé fò no go cause caped because of say you wan blow ó ti lọ bẹ́ẹ̀ ẹnì àwọn. ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o kó má torí pé o fẹ́ blow kó lọ tarabọ ní tí ò jẹ́ kó o tarabọ. Portable ló sọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó sọ yìí ó láwọn ọ̀tá Naira Marley ẹ gbọ́ tó àwọn wo lòun mọ̀ tó ń ṣàpèjúwe ẹ̀ tó ohun tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ńlẹ̀ ti gbọ́ yìí èyí tí mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí ńlẹ̀ ti rí mo ní ojú wo lẹ fi wò ó ìyàwó lẹ kọ sí i bẹ́ẹ̀ bá ní ọ̀rọ̀ ní mú jáde nínú ọ̀rọ̀ yìí comment section wà ní gbàyàwó fún yín o ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ẹ jẹ́ kó balẹ̀ gùdẹ̀ sínú comment section ká gbà á yẹ̀wò ká wo ń tẹ́ ẹ ní láti sọ àbí ń tẹ́ ẹ ní láti dá sí kò wá níjù báyìí lọ lórí ètò fún tòní o oníyan yín ẹṣẹ́ ọlọ́kà yín ẹṣẹ́ gbọ́n yín tẹ́ bá fìfẹ́ jẹ́ akínyìn adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú wà ìbínú àwa náà là máa wà wọ̀ yín là máa bá gbogbo ẹni tó bá ní alọ ká má padà sáàyè yìí mọ́ ni ọ̀nà ẹ̀ máa bá ń sọ fún ipa wọn náà là á lọ là á padà dé láàní bá mọ́ lókè yìí pẹ́ o títí wá dàsìkò yìí míì táwọn ìjọ máa fojú rinjú lórí kan ní Wo TV pẹ̀lú àkọ́tún ètò míì ẹ like ètò tòní kẹ́ ẹ dẹ̀ bá mi ṣíà ẹ̀ kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbọ́ láké kí wọ́n gbọ́ lóko káwọn tó wá rọ̀gbọ́n àga náà ò gbọ́ kájọ fojú ṣùnùkù wú ọ̀rọ̀ ṣùnùkù àti bí a fẹ́ bá yàrá já lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀ kùkù láwọn ilẹ̀ Yorùbá wa àdìgbò lódòdó ràwọ̀ ni mò ń jẹ́ o ìjípò ní mi ọmọ arítọ́ ọmọ adába ọmọ aláyàwó jẹ́lẹ̀ ọmọ àfọ̀gọ̀ sàrà kó mọ̀ jẹ́ kúmẹ̀lú ìjọ tó ti ní bàbá tèmi lọ́mọ eléegun rẹ̀ ọ̀tá ọmọ jẹ́jọ mò ń dágbére pé kásùn láyọ̀ kájí láyọ̀ àwa ò ń dágbé ilé kú lọ́wọ́ o ó dàárọ̀. Disclaimer: the information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast.
World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.